أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم, وصلى الله على النبي الكريم صلى الله عليه وسلم. انت عم سوف نعلن يوم جاء إلهام من الله إيمو با إنسبريشن لا تدور لهم با إلهام من الله إنسبريشن لا تدور لهم با سبحانه وتعالى. يتلاك على إلهام انت من جاء إلهام على الإتلاك لوري أدايري وبو خصوصي يان على العلم اللادني هنا نعمو سي علم اللادني يروي لهم با صوبيا كنبيه Musa igba to se le ko ma Khidir alayhi salatu wa salam anabi olon lonu yo pe fawajada abda min ibadina atayna wa rahmatan min indina wa alamna min laduna iliman wa alamna min laduna iliman to lon so be ilyam laduni oni ram olon ba wa ilyam laduni to nje ilimul laduni o wal ilimul lazi yakdafa Allah fil qalb ilyaman bila sababin min al abd wa istidlalan biliaza sumia laduniyan inton je ilimu laduni inton je ilyam yi o wal ilimu onani makan allazi yakzafahu fil qalbi allazi yakzafahu Allah fil qalbi onu mo to ye polon ba mo fi si eyan ni okan ilyaman o mo je inspiration kan bila sababin bimana bila wasitotin ti oni ni sababi kan ti oni si true eni kankan afa kankan oni ko eyan kankan oni ko e atodo Olorun Oba. That's the source for your knowledge, that's the source for your inspiration, that's the source for your divine knowledge and understanding. Odo Olorun Oba gangan ni o ti akaza knowledge ni o ti ri mo ton lo kon se latodo afa kankan alfarqu baina al-ilham wa al-ilam ya to to wa laarin ilham imo kon leko to je with teaching dof mo mo nkan ati ilham ni pe anale ilham o mo mo be fun ilham akhasu min ilham ilham o fin ju imo keko to je ti teachings lo ilham o ko di ekunu bi tori kele kasbi nitori pe in to nje ale ilham e ko ta mo mo ko ta fi to mo mo bile kasbi ni wa damu wa ni wa jiya wa ni o gboro damu wa ko to le ri ni ni knowledge ti teachings yen to ba ti damu wa ni ti kasbiya o le ri layo jadu o le ri mo yen amo ilham directly from God difference na ni wa inda alillah lodo awon eni olohun asufiyin awon to je sufi yo samo ilham aidon bel kashf emi so olorun mi ba n pe in to nje knowledge to nje ilham lodo awon afa sufi awon pe ni kashfun toro pe nkan kan lo se gaga nkan ni ojo ori amo ti kashfu ba ti de to ti kashafa gito ofun e dedan ko mo ri nkan ni sura to exist lori image lori picture to fin je original picture wa ri bayen ko ida ta ma fa su fi file le ni pe fala ilima illa ma kana an kashfin wa shuhud ko sin to nje imo ko sin to nje ilham ko sin to nje knowledge illa an kashfin wa shuhud afi ti kashfu ba de fun e lori e ti shuhud to witness e to jele ri e to shaida e la an nazarin wa fikrin ki se pelu riri ti toju ayo wa fikrin abi pe ero kan gbe irori kan gbe wa zoni abi ero po kan ro pe bayi lo se e kori no wa tamkhin wa kana sheikh al kamil abu yazid al bastami ari oro latodo abu yazid al bastami radiyallahu ta'ala ni to n so fun awon ulama asri yi oro e tawari n to n so fun awon ulama asri ni pe akhastum ilmukum an ulama rasum mayitan an mayitin odo awon afa akowikowi awon to kan ni knowledge kan leyin tin gba imo that is pe you can know more than what they know to ba ti ka nkan tan ko o le mo ko je toro po ti ni scope o ti wa limited o ti wa bounded to their knowledge to their books only wa khizna ilmana an alhayy allazi la yamut wa khizna ilmana an alhayy allazi la yamut ama wa akhizna ilmana imoti wa yi latodo olohun ba alhayy allazi la yamut olohun ba ti oniku la ti n gba imoti wa on fi se difference so the difference is clear between the kasbiya and the wahabiya latodo olohun ba ati to momo damu wa William kan kethero in the aulia in ton je ilham o po lodo awon afa ninu ilham tari ta wa mo pe wa minimum ilham le kolam ilham le kolam ara ilham iru e lo lohun ba fi mo
kọ́lámù ẹ̀ pé alẹ́zì aláàmù ìbílẹ̀ kọ́lámù kálámù ọlọ́run ṣe àdáni pé àwọn olùmọ̀ kálákọ̀ọ́lá gẹ́gẹ́ bí àdìsá náà bí mo mọ̀ sí lọ́rọ̀ sọ́run àkọ́kọ́ tó lọ́run bá dáhùn ní kọ́lámù ọlọ́run bá àmọ̀ra kọ́lámù ó pa láṣẹ pé ìyá kọ́lámù ìtù mọ́ ọkọ òun bèrè pé kíní kó mọ ọkọ ọlọ́run ìtù mọ́ ọkọ dèrò kàláì wípé ìwọ kọ́lámù mọ́ ọkọ kádà gbogbo nǹkan táwọn ọlọ́run bá mọ̀ dá bẹ̀hámsínà alfẹ̀sánà wakana arṣuwa lánàá pé 50,000 years before creation of heaven before creation of earth before creation of anything ni ọlọ́run bá ti ní kó mọ́ ọkọ kádà gbogbo nǹkan 50,000 years before they are created ni kádàrà ti wà kọ ìlẹ́hàn ló kọ́lámù lónìí wọn a ní ìlẹ́hàn mi tó jẹ́bi wásítọ́ ti jibril a ó bímọ kọ́ mi jibril àwọn afáàmù ilé ń pẹ́ wàhán mọ́ wàhán ìṣe ṣàkọ jibril sọdíráwò fàárọ̀zà elimán dúnà rọ́ṣmù wàlẹ̀ mọ́ wa ṣùgbọ́n àwọn ṣàkọ kọ́líbù nàbí muhammed sallallahu alayhi wa sallam wọn ní ànábì fi dóní nínú true jibril àwọn afáàmù ilé wọn a ní èyí tó jẹ́ bí ayé àtìlẹ́kùnrin àníyà tó yẹ pé tó bá ń fà tó bá ń ṣe dáadáa ọlọ́run fún knowledge irú ẹni sanú kẹrẹ ó kàfàlà tansa rọ́bì zidna ilimán wàhálà mọ́kànlá takun salam wàkànnà fadúlá àlékà zimán èyí tá a tún rí lọ́dọ̀ àwọn afa wọn ni pé wàtẹ́kùlá wàyọ̀ alimọ̀ kúmọ̀lá wàlá òbí kó lè ṣe ní alim ìmí tá a tún rí wàfọ́ kó kó lè ṣe ilimán alim ìmí tá a tún rí fàfàhàn náà sulaiman wàkúlà àtẹnà ó kúmọ̀ wà ilimán gbogbo ilé wọn tẹ̀dú lù ala ilham ala alfam ala ilmi minala ìmí tá a tún rí tó jẹ́ bí wasitot khidr alayhisalam pé wàhálà náà wù mí ládùnà ilimán àwọn afa mọ́ mi sì pé baliya malikano kadiru abdul abbas inu bati ni lelun oro nu lelun wakulu wa idadda karo wa tejila ilm walfam waliam to ba n sele to ba n se ni askar to fi n bi olohun kolohun fi fun e knowledge olohun fun e minala latodo olohun ba gangan yun liana kulu wa min kalamillahi alqadim itoro pe gbogbo ele min kalamillahi alqadim ninu oro olohun ba to si siwaju ni ko si n to n je kalamu qadim kankan alquran alkarim ni pẹ̀lú orin táwọn afáàmù always kọ pé kàlámù kò dìímù láàyò mọ́ lu sàmọ̀ ó tànàzà ń kọ́ lè wà fẹ́ lè wà ní yẹ́ tì ní bí àṣìtẹ̀ fíìmù kò lè dá ìwà nùrù dàlí ló lè kọ́ lè bí ìdàjà lè wà àìrọ́tì fàyàrọ̀ bímọ tí ní bí sèrè òrùfì wà náà gbórí bí kọ́ lè bí wà sàmù ìwà mùkúláàtì kò sí tó ń jẹ́ báyẹn kùránì kàlámù kò dìímù yẹn gangan fádùrù kùránì fi bí ọlọ́run bá pẹ̀lú àbúyàtì yẹn tó bá ń ṣe iléun náà ọlọ́run fún knowledge ìtorí pé gbogbo ohun tó ń jẹ́ ìmọ̀ látọ̀dọ̀ ọlọ́run ọba ni ọlọ́run sọ ọ̀nà kọ̀ọ̀rán pé wàmọ̀ òtítún minal ilmi ilà kọ́lílà ń ta fún èèyàn ọmọ èèyàn nínú ìmọ̀ ní kagé kiri bí kò ti abẹ́rẹ́ bodò dá little drop of water bẹ́ẹ̀ ni màá wọ ọmọ èèyàn ṣe rí nínú ìmọ̀ ọlọ́run ọba subhanahu wa ta'ala àmọ́ báwo la ṣe wà lé ní knowledge a sì lo gbogbo knowledge pátápátá ọ̀nì tẹ́kíwá tó bá ti bẹ̀rù ọlọ́run ò lè dóní nínú o le doni mimo ti mo mini za pe o le di oni mimo roba ni yan o ni je oni mimo ti tolorun oba illa min indillah afi tauje atodo olorun oba orisirisi mo lo wa o le doni mimo tru shaitan iyen mo je ilimu shaitan ya titi shaitan o le doni mimo tru awa nafs iyen mo je titi nafs self knowledge leyin are lo nso fun e lo predict lo nso fun e pe se bayi se bayi ti náà sùn nílé wọn wàhánà sí àlùlá àwọn abẹ ọlọrun ọba subhanahu wa ta'ala an sulaimana khairou pé gbogbo tó jẹ dáadáa ọlọrun ọba pátápátá kò ṣe kí ni kò fi mọ wa wasirat almustaqim àti ojú ọ̀nà ètò tọ̀ yẹn kọlọrun ọba kò fojú ọ̀nà ìmọ̀ wa wàhálà ìtìfàlọ́ nùrọ̀wù fi abdanina fi kòlùbínà ìmọ́lẹ̀ tó fi sí wa lára tó fi sí wa lọ́kàn kọlọrun ṣe pa iná ìmọ́lẹ̀ o kó wọ́n sọ wá dẹni òkùnkùn mọ́ o bi hurmati daraja ti nabi muhammad sallallahu alaihi wasallam ala ranki anabi wa muhammad sallallahu alaihi wasallam lodo olohun oba subhanahu wa ta'ala gege bi sheikh ibrahim yas radiyallahu ta'ala ni to se sonu risalat kuna kirie travelog to fi travel osi kuna kirie pe alimuhum yadrisu ala uluma hey fi kulli sa'atin yarul fuhuma bi pa oni mimo yadrisu ala uluma ìmọ̀ náà ń kọ́ra wọn náà ń kọ́ àwọn èèyàn wọn tí ò ní mímọ̀ wọn kọ́ lóríṣiríṣi ìmọ̀ nípa ọlọ́run ọba ó ní fi ikú lè sa àtin yarol fowóman ní gbogbo hours ní fámù tuntun tuntun ló ń sọ̀kalẹ̀ fún wọn ìlẹ́hàn lélẹ́ yẹn o wípé mí náà látọ̀dọ̀ ọlọ́run ọba kọ́ ọlọ́run ọba kó ṣe ìlẹ́hàn fún wọn
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اللهم صل على سيدنا محمد الفاتح المغلق والخاتم المسبق نسألك بالحق والهادي إلى صراطك المستقيم وعلى القرب والمدى العظيم سبحان ربك رب العزة.